ó jẹ́ ayé la rí yẹn o àwọn bàbá wa ló yan gàrí yìí o ohun tóbìnrin lè ṣe wọ́n fi yá ọkùnrin náà lè ṣe ohun tọkùnrin lè ṣe obìnrin náà lè ṣe o ìbẹ̀rẹ̀ wọn nínú agbada ó pọ̀ o bàbá wa ṣé iná yan gàrí ni èyí náà yan gàrí. foundation náà ni mọ́nú wa ó lè dà náà ni. èmi mọ̀ pé ṣọ́kùnrin náà máa ń yan gàrí ni. ọkùnrin náà máa ń yan gàrí o. ọkùnrin yan gàrí. tó tún fáyìn gan. tíbọ̀lẹ̀ yìí ti kọ́ṣẹ́ tí. bàbá jẹ́ iṣẹ́ tá a bá lọ mọ́ mi wà náà. ẹ jẹ́ káwa náà gbọ́ṣẹ́. ẹ bá jẹ́ ìwé máa rí pé olúwa ìjẹ́ ìwé mọ́ mi wà. ó ga ẹni kò kọ́ dáadáa. gàrí ìkan gidi. bàbá kò ní ìlú gbà o. ta ló kọ́ yín ṣe gàrí bàbá wa. àbá lọ mọ́ mi wà náà ni o. iṣẹ́ yìí bọ́ lọ́wọ́ àwọn màmá yín ni. bẹ́ẹ̀ ni o. ṣé iná tó bẹ̀rẹ̀ wọn bẹ nínú pákí ni. mo bá wọn bẹ náà. gàrí ìdẹ kan láyé o yé báwo fẹ́ gbójú ọ sókè tó bá fẹ́ ra gàrí nǹkan. àtẹ bá ti dé pàjá mi ẹlẹ́ lọ sílé yà á ṣíjú. ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o tẹ́lẹ̀ fún alẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín káfíń ra gàrí torí gàrí tí wọ́n gan ń sìn. Ọlọ́run tẹ́ bá jẹ́ máa sọ fún yín máa sọ. gàrí yóò pọ̀ o. nọ́mbà wa yìí sì gan. ó yẹ kó fún mi kí n gbọ́. 091. ẹ gbójú sókè ẹ sọ̀rọ̀ sókè. 091. black jẹ má dùn. ẹ sọ̀rọ̀ sókè sọ̀rọ̀ sókè. 091. 52. 71. 88. 30. kí lórúkọ tí ń sàn. Ọlámídé. bọ̀dá mi Ọlámídé lè rí yẹn tó ń yan gàrí o. bó ṣe wà ní ẹ jọ o ẹ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn wọ́n mọ̀ ṣe. àwọn olẹ́ńjìn ọwọ́ làwọn ń lò. àbẹ́ rí nǹkan báyìí. dábàá ń lé nìyẹn. àbẹ́ rí nǹkan ẹ ṣe gan-an. Ọlọ́run ló ṣe.